egba iye o ke o boye sweet oro ni tun gba pasa na tun ko je ni seyin o atewa sagba na so pa pasa na nfe o olohun lo fa dun na si ki se power ti de isogbon mi ani egba iye o ke o boye sweet oro ni tun gba pasa na tun ko je ni seyin o atewa sagba na so pa pasa na nfe o olohun lo fa dun na si ki se power ti de isogbon mi oda keyan o le ni leyin o eyan gidi eyan la la di pasma oga mi oga la apasa won je keyan o le ni leyin o eyan gidi eyan la la di pasma oga mi oga la o ye keyan o le ni barin o eyan gidi o eyan la la di pasma oga mi oga la balaji tin ba nkorin gidi ti mo tun fohun to tun pe hun a apasa mo re ni fijo o le jo pasa wan oji to toto la waye ototo ni kadara wa ibu ngo ruko won ototo ohun la nje sugba ni bi se fuji ta dogbe dani a alabi ni ro mo de temi ala o sugba emi na n pede to ni tumo wo awon elegbe gan gbegbe to ni tumo ah awon ni lu gan dudu to ni tumo ah orin 1965 wo orin tanti kole ti bo 99 ah orin 1965 orin tanti kole ti bo 99 ẹyin tèmi ká mọ lọyẹn lọrùn kì í ṣe tèmi àwọn tèmi ti mọ yẹn pẹ tuntun ni máa ń ṣe oògùn bá apáda mi ò kọ sáré. ẹyin tèmi ká mọ lọyẹn lọrùn kì í ṣe tèmi àwọn tèmi ti mọ yẹn pẹ tuntun ni máa ń ṣe oògùn bá apáda mi ò kọ sáré. Mo fẹ́ délé jíbọ̀ lá ọ̀gá mi ọ̀gá mi alábi pásímà tiwa ó ní kí ni kan tó ń dùn mí lọ́kàn mo dẹ̀ mọ̀ pé tí n bá ti rí pàṣẹ sójú o wọ́n á bá mi tàn mọ́lẹ̀ sí dáadáa o ọ̀gá mi alábí ọ̀gá tí a ó. Ìjú ti máa jí láwùrọ̀ ìṣe o èkó àmì wa o ọlá kó àmì wa o àṣẹ kó àmì lè ṣèwú gbé o ẹni tẹ́ akàn o tí ó kọ́ mi fà àṣọ abẹ́ kíkiri yóò tẹ́tẹ́ kan ni o báyìí ẹ ní ìtìlí yá kan o ti kan mí báyìí tó ń bá ẹ bá ń ṣàmì o bèbè má kan ohun ẹ̀mí o. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ẹ tún gbá ń fa àṣàmójì o. Mo ti tọrọ àlùbáríkà lẹ́ẹ̀. Bí ẹ kan ò bá wa sọ. Mo tún wá jí ràlùbáríkà ọ. Ó ti ṣọ́ọ̀dù pé máa dùn dáadáa. Dáadáa bá tó. Gbọ́n ó ti ẹ̀dá bẹ́ẹ̀ o tún gbá ń fa àṣàmójì o.